Ese ajo kan. Ah, won ni ko deru to mo pe o ma le dabe. Said Osepa le ngbo yen lori eto wa ojumo ara lati faaji 106.5 FM. Bi Nigeria bi o se ma tuba bi o se tuse, ohun lo ma nje emi lokan. Bi won ba nso pe eyan feran orilede e, mo mo pe mo wa lara awon to feran orilede iju. Sugbon mo tun korira ireje mi kin fe bo ti wo mo, ke yan re mi je. Mi o ba re mi je. Ah, mo le ta to pelu e o. Wallahi ta la mo le ta to pelu e. Ma fi ireje. Ma fi lo mi bebe kere ma foko mi sala e bi kan lai na ni won so pe yan tin ko gbogbo yi ti mo so yen mo wo pe yin te je ologbon te je oloye oye yin dada mi ni fe fe lojuju e te ka ma lo si abala ti iseju kan nibi te ti ma ni anfani lati pe wole ka jo takuroso laarin iseju kan so pere laarin iseju kan so pere ma so be ni ma so be ko mo wa ra ro ma fun lesi kan na le meji face 1 ni e Phase 2 n ta ba ti don takuroso n temi ba ti n bere lowo yin ki dahun yin ko ma dun bi ibere Phase 3 a fun letter alphabet kan te ma fi daruko awon kan mefa ti onira amo ibi ti letter yin ma wa a determine ngba ta ba ti fun yin Phase 4 olorin te ba feran le kan ma so fun wa awa wa lo awon orin e kan ta ba ti pause e yan tesiwaju laarin iseju kan ba se ma se ni e all right ta wa nbe 0809 222 1065 0809 444 1065 awon ojo opo ta wa niyan 0809 222 1065 0809 444 1065 ta wa nbe hello e karo oruko yin ayo lati fo e karo sori eto Share ti eti jebun wari eti jebun wari e o le je last nje o le je last yo ti le losu kan e ti deal fun mi iseju kan yin ti were bayi share ti jeun laaro yi be ba fe jeun ro nje o le ma nferan gbogbo iresi o fada bi ko si ti o ko sa ti jeresi o ba serve ni resi olokuta ki le ma se e yo kuta kuro se ro bo bo kuta ile ma ri ngba ti e ba n gbe resi senu en te bi ti pa e de ni binu ba te yi ba ba pa kuta by mistake nkan e mu mora oni suru e dani yin o ẹyin ní sùúrù gan ṣùgbọ́n bọ̀tẹ ní sùúrù ẹ tún ní sùúrù gan sùúrù yìí ò lọ títí kò lọ́wọ́ ná àtọ́ ó ga gan ìbúrò bóyá kí èèyàn máa ní sùúrù bẹ́ẹ̀ bá tẹ pàkúta ẹ dẹ ẹ fìfì jẹ ẹ fìfẹ jẹ bẹ́ẹ̀ ẹ fomi sìn ìṣòro wa sùúrù lópin ó dáa ẹjẹ á tún fún yín lẹ́bùn yín lẹ́nu ẹran wa létí nọ́mbà yín ẹ tún tún mú ẹ máa sọ ẹ máa sọ ok ọ̀dà ẹ ṣe ẹ já tún gbà pé ẹlòmíì ẹ lọ ẹ káàárọ̀ ìyẹn ti rẹ́bẹ́tẹ́ ẹ tún wá pè ẹ lọ ẹ káàárọ̀ ẹ wà káàbọ̀ sórí ètò ẹ lọ. Wọ́n mú ní ìbí ojú àti ó ti dóbinrin o ẹ̀ máa káàárọ̀ o ẹ̀ káàárọ̀ o orúkọ tí ẹ̀ káàbọ̀ sórí ètò wà àwa nìyẹn Phase 2 lẹ́wọlé sí mà gbogbo tí n bá ti ń bẹ̀rẹ̀ lọ́wọ́ yẹn jẹ́ kí ìdáhùn yín kó máa dún bí ìbéèrè ìṣẹ́jú kan yín ti bẹ̀rẹ̀ báyìí irú iṣẹ́ ò lẹ́ ń ṣe mà ìdáhùn yẹn ò dún bí ìbéèrè mà.
The down here don't be better. Check in for fine. A decky down thing could don't be a berry. But bon, but about it very low, a decky down thing could don't be a berry. A big way. Koye yin o tori e to se ntenu mo pe oja le nta yen ni suru e je ke lomi wole e lo e ka ro e ma ka ro uruko tin lati e ba mi soro soke dada e je ko yin jagara all right e ka bo sori eto first two ni mo fa si duro fun so ti ya ki seju fun yin bere Eru ise o le yin se sa. Se tin ba fun yin se se yin oni gba. E seun e kokono e wa simi lo mo le gba ma gba ti kin se ibere. Hello phase 3. E ka ro ma. Oru ko yin ma. E ka bo sori eto. First of all, I want to see a decking for a letter. I must see letter U near in Bompe, U near Obama, Pichette, my letter. A decking letter, I called Bay, I won't come in fat and my dark off me bye bye. I can't go to my dark off me if I call you look on, kill letter, I could look Bay. Shut up, my auntie Bell. Hello ma. Enu go. Oya e fi daruko eyan kan to je oruko Yoruba. Oruko Larugba wa labu. Oruko Larugba wa labu. Gani oruko Larugba wa nu ni. Abdul Gani. Oruko Larugba wa ni. Awon oruko Yoruba wa to je pe wu lo pare. Awon ko ni ta ba nfe fa yo lori eto yi. Da yo gan ro o ro anti a wa nbi e yin la nduro de e yo kan ninu mefa e ti so kokon iseju kan de ti fe ka se nle hello hello ah omo yin gan tun try lati assist yin o da se you know e lo se research e o le je pe te ba to wole next week boyo na ma tun se fun yin ki le score ko yin ki ha sori Ehe. Ma ti gba fun mi lati ja kan de ma da leta yin pada fun yin. E ja lo si Facebook. Hello e ka ro. Hello. E ka ro. Oruko tin. Ah, ojo opo yan da rara. Hello e ka ro. E ka ro. Ehe. E ba mi radio tin sile. Hello. Hello. Hello, e caro. Hello. E caro, oruko yin. E ka bo sori eto, mo le tin pe wa. Akeko. Oya, Olorun wo le feran. Saheed Osupa. Saheed Osupa. E ba mi fun won ni Saheed Osupa kan ti instrumental le ti o po rara kan le tete ba wa ko la ni iseju kan. E sa hang on, e duro beyen o. Osupa yen bo. Ah, ba ni ke ko ile yo la ba po. Oya, o su ba yen re, e ko tin ka gbo. Hello. Hello. Oya, oya, e ko e gbo soke. Olorun lo so gbogbo e ba ka le ma tira ka. Olorun lo so gbogbo e ba ka le ma tira ka. O ju be mi ka pe de o. Ah, o re. O ju be mi ka pe de o so pe. Bros. Hello, sir. Hello. Can I go to the Ibrahim.
lati jo ti London Delight Extra si jade, this is the best you can.